ìyanu ẹ̀ iṣẹ́ olúwa ẹ̀ bá tó ṣe tó ra. Lórí ìwà mímọ́ ìyanu ẹ̀ iṣẹ́ olúwa ẹ̀ bá tó ṣe tó ra. Àwọn ọmọ rẹ̀ wí fún ọ́. Ọdún ló bí ọdún ayọ̀ nínú ìkàlára. Ọ̀gbẹ́lẹ́ of Lagos. Ibi wọn rí o, wọ́n kí bèrè rẹ lọ. Ibi wọn rí o, wọ́n kí bèrè rẹ lọ. Ibi wọn bá ti mọ̀, wọ́n kí bèrè rẹ lọ. Ibi wọn rí o, wọ́n kí bèrè rẹ lọ. Orí kì í fọ́, ẹ̀dọ̀ kì í dùn mí. Òtútù kì í bẹ̀rẹ̀ lálẹ́ òru. Àgbọ̀nì kì í máa dẹ̀ ọ́kú lọ́jú. Bíkì náà ló gbé láti bá gbógbé. Iwájú òun lọ bá tètè lé sí. Àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu. Lókè náà bá tẹ̀lé lẹ́sẹ̀ẹsẹ̀ lọ. Onímọ̀dé ní bá ti fẹ̀ àtẹ̀gbé ní láyé. Láyé bí ìgbòrógbò òun ló bá sí orógbò. Lẹ́yìn èkó ní bá sí òbí. Èkó àtàrí ní bá sí yá. The Vodafone. Ní bá sí yá tàrí ìkànnì àwọn ọ̀dọ́ tèmi. Tí wọ́n dìde ogo, wọ́n dìde ogo. Wọ́n ránṣẹ́ padà ń ṣe. Wọ́n ránṣẹ́ padà ń ṣe. Wọ́n bẹ oníṣègùn lọ́wọ́ ẹ̀. Wọ́n bẹ oníṣègùn lọ́wọ́ ẹ̀. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n fẹ́ wọlé ọ̀la. Wọ́n ní kàkà tó kú wọ́n jẹ̀jẹ̀. A fi ṣàwọn ẹ̀dánù. Ọ̀rọ̀ mi lára nípa ló ránṣẹ́ kó Odùduwà. Odùduwà bá fúra. Ó máa ṣe sẹ́nu. Ó máa ṣe sẹ́nu. Ó máa dájọ́lé wọn lórí. Abẹ́rẹ́ òkúta bá wù wáṣọ. Ọ̀kọ̀ọ̀kan òkúta bá wù wọ́dọ̀. Èyí aláyé ẹ má ṣe bá ọkọ̀ wá. Èdè wọ̀nyí o, ọtí kéré rẹ lọ. Mo tún ní ìgbẹ́ òṣè olúwa ní. Adébọ́lá ń bẹ ògo olúwa ní. Adélékè ń bẹ àṣẹ olúwa ní. Ẹṣin tó dàgbà tí yóò lè tábọ̀ nínú rẹ̀ ló pé ìyẹn kì í ṣe tìyẹ. Adébọ́lá ń bẹ àṣẹ olúwa ní. Yàrá gbègbóni gbègbóni bá Yorùbá. Ohun wọn rí wọn wí. Ohun wọn rí wọn rò. Gómìnà ṣe ẹgbẹ́ tó ṣe. Ohun ẹgbẹ́ tó ṣe. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀ rò. Ẹ̀rọ ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀ rò. Gómìnà gbogbo Ọ̀ṣun ṣe ẹgbẹ́ tó ṣe. Òun máa lára ṣe ọ̀fẹ́ ní ilé alára. Ó bá Nàìjíríà ṣe ọ̀fẹ́ ní ilé àjòrò. Òde rọ̀rọ̀ fún àga. Tìyẹ́ lọ ṣe gbogbo rọ̀ ṣòfò. Tìyẹ́ lọ ṣe. Ohun tí o bá ṣe, òun láyé ó máa fẹ́. Ọ̀rọ̀ tí o bá ti sọ, òun láyé ó máa fẹ́. Àṣẹ tí o bá ti pa, òun láyé ó máa fẹ́. Ojú lò ní ẹ̀ sí i. Ojú kì í ta gbogbo lójú àgbọ̀. Ayé ó máa fẹ́. Ojú máa fẹ́ láti ìmọ̀ mi rọrọ̀ kan wípé. Kí ni láyọ̀ rẹ̀ tí bá ti Jésù pé? Kí ni láyọ̀ rẹ̀ lọ́wọ́ sọ fún mi? Kí ni láyọ̀ rẹ̀ tí bá ti Jésù pé? Ó ayọ̀ mi tèmi. Ayọ̀ mi tèmi.